Praise the Lord. Praise the living Jesus. Akoko mo dupe lodo Olorun pe o fi anu ba mi lo ati dile mi o da mi si mo wa laye mo wa laye. Praise the living Jesus. Ekeji ni pe Olorun ko dariji mi o ti ye kin do mo give testimony privately, but the Lord wanted me to do it openly. Mo gba ipe kan few weeks back lori omo mi okunrin kan soso. So pe are oya, he had an appendix. So mo de ti mo nkan to mi pe won ma operate de pe ko le soro ko le rin. So nigba ti mo wa ninu moto mo sha n gba dura pe Lord, I reject, he will not die because I know what will happen. Mo de dupe pe Olorun fi anu, o fi anu gba ki to de hospital ti mo ri ni soju mi, o de si rin kaki ni hospital premises. Iyen je yanu akoko fun mi. Mo de dupe tori pe Olorun fi agbara e han. O fi han awon to ti e ni igbagbo rara npase ohun to sele. Mo dupe pe omo mi won ti e wule papa operate. Olorun de wo so be titi di eni ati e gburo nkoko. Praise the Lord. Eja pato fun Jesu naye won. Amen. I want Mr. Chief God over two things. One, for protection over ourselves, the family, and secondly, that God save his son, the only son he has, from operation of appendix operation, and God healed the child completely. You shall receive your healing today in Jesus' name. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun. Oluwagba enu awon baba wa so wipe ohun se awon ogun kan ninu dile mi ni oju pe Oluwa ma farahan wa ni ojo yen gogogan loru moju Oluwa fi ogun yen han wa kerede physically ti Olorun de se ogun yen. Praise the Lord. Ekeji ni wipe mo dupe lowo Olorun mo bere ise ijoba pelu ayo ati alaafia loni gogogan ni mo fi ise ijoba sile ninu ayo ati dunu la. Praise the Lord. Atẹ́wọ́ yẹn ò dẹ̀ dá fún Jésù tó ṣe iná ayé wọn. Amen. Our mother shall thank God for what God did in her life, that God has spoke to her father and the Lord, that God has settled some problem in the family, and that God is going to make them know those problems. And eventually, it was the same night that God made this note to them, and the problem was solved. And secondly, that I appreciate God that I started to work as a government worker for some time, and it started in peace, and God gave her grace to also retire what in peace. For others that are still serving, your retirement shall be glorious. Praise the Lord. Olorun baba mi omo le wo se o Jesu o se mu dupe lowo Olorun nitori pe mo gboran igba to mo mi ti service day o fun mi lowo owo to fun mi yen mo wa ni pe kin lo fi ra nkan immediately ti mo ti bo se fun mi bayi Olorun so fun mi pe emi ko ni mo ni owo yen won ni a kilode to ma je pe mi ko mo ni owo yi mo sa gboran mo wa mu owo yen mo wo pe o ti e kere se mo le lo fun Olorun mo sa mu wa. For God be the glory. Olorun ya mi lenu o sohun la ninu aye omo mi ise ti mi ti ero pomo yen le ri Olorun pese fun mi o pa lerin ayo o da lola. Praise the Lord. Ẹ sọ pé Jésù ṣe o. Our mommy started to go over a son. After the service, he came back, he gave the mother some money, and our mommy thought it was for her, but the spirit ministered to her that no, this is not yours, it's mine. And he returned it back to the Lord, either small or what. But what came after that was God provided a job, unexpected good job for the child. So shall it be for others in Jesus' name. Praise the Lord. Mo fẹ́ gbé Ọlọ́run ga fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé mi. Ọba tó fi àánú tó fi pa mímọ́ di àkókò yìí. Ìrìn àjò tí mo ti ń rìn 20 years ago nínú agidi. Ó ní agbára. Ṣùgbọ́n nígbà tí mo mú ìpinnu torí bàbá Olúwa ti lo bàbá fún mi gidi láti máa sọ àwọn oríṣiríṣi ọkàn Ọlọ́run fún mi. Ṣùgbọ́n ó dàbí ẹni pé èmi gangan fúnra mi. Mi ò mọ ohun tó kàn. Ṣùgbọ́n nígbà tí mo mú ìpinnu mi ní 2012 eve tí mo darapọ̀ mọ́ ìjọ yìí láti ìgbà yẹn títí di 2013 Ọlọ́run ń ṣohun ìyanu ńlá
ninu aye mi ohun ti mo ti ro pe ah ti mo ti fi agidi se 20 years ago olohun mu ohun gbogbo mu ko ro mi lorun ohun ti mo ba ti nowo si ni easily ni olohun nse fun mi olohun baba so fun mi pe olohun ma ma so okan re fun mi nigba miran ti mo ba fe jeun o le ounje ni mo fe je emi olohun a to mi pe ounje to ma je ni aro la ounje bayi ni olohun bere si ni so ngugbo o nse o wa ya mi lenu bi mo ba ma lo ode ni aro la ki ile to mo oluwa ma so fun mi pe ibi bayi lo nlo olohun sa nse ohun to ya mi ni enu e to tun wa se tun ba mi leruju ni Monday ah mo sun mi o san gogon ni orun okun mi emi eni pe lo dubule ibi ti mo ti lo dubule bayi ah emi kedere osu gangan ni ojo bi mi o ti e ki ma ran ti tori ah ton ba ni oluwa wa so ohun iyanu ni ojo yen mo ri baba wa ninu oluwa won gbe mic won fi le mi lowo ah mo ni mic ti made ti wa niwaju mic bayi mama ma gbon ni bo si iyalenu olorun olorun fi okan re han nigbati mo ma de program ni Tuesday ni ijoke alayo mo kan ri ise iranse olorun ni o ni kin gba mic o ni kin lo ma korin fun 10 minutes ah aya mi ti bere si ni ja sugbon pelu gbogbo ti mo ti la koja olorun yin ara re logo o tun wa so ohun iyanu o fi odun kan kun odun mi ni ose to koja praise the lord hallelujah amen I'm always appreciating God for what God did in our life, that for 20 years has been in struggle and difficulties, but by the time he concurred to what our father said in 2012, that he joined this church, things changed for her, for better. And he also appreciated God that this month served the month of his birthday, and he dreamt on Monday that our father came to her in the dream and gave her a microphone. And on Tuesday in a program at Okayo, the father and the Lord they gave her microphone, but she said something that she has phobia for microphones, that she can't stand before the microphones. But that day, God gave her boldness to succeed. Receive it today in Jesus' name. Amen. Praise God. Mo fi akoko idupe lowo Olorun ni on the 21 of this month. Mo sun mi mo ti pray ti mo sun. Iran kan wa si waju mi wi pe emi ati first born mi okunrin ni I don't know e kan na mi kan ri ma mo ni ruran kini mo lo ji mama e mo ni mi mama to sele o emi pelu emi ja lo si bi kan mo ni mo kan wo eyin pe ka wo nu won to mi ma ri ma mo ba ke mo lo si no room e mo ji omo se ko si ara ni o si en kan en to sele ni pe o di on the 22 mo lo si bi si ojo mi won kan sare pe mi won ni nuran omode bi mo ti sure bo kin to de be inu ran la pe o to ti fe di nkan mi the first thing mo ko mu mi alayo oni ko mo e mu ka to ma se pray ato eyin sa at the end of the day mo sa dupe pe olorun gba ogo pe esu ogbogo lori idile mi eso gbogbo tori nti mo ro nko suba olorun gba gbogbo ogo ije ope mi ni pe e ba mi pe jesu o se o jesu eh de pato to da fun jesu amen. Our daddy said he had a dream on 21st of this month. He saw that the firstborn with him were on a journey to take a bus, and the child just disappeared. And by the time he woke up, he narrated the dream to the wife and to the son, and checked the son. But on the 22, the fulfillment of this dream came, that the child has a stomach upset, and the upset turned to something else. But through the use of the prayer water and prayer of the parent, God revived this child, and the child and the father, they are both alive. Lord, call Jesus. Our new son, Monu. Praise the Lord. Mo dupe lowo Olorun baba Olorun omo Olorun emi mo dupe lowo Olorun ori oke papa Olorun baba mi baba omo lewa mo dupe lowo Olorun mo yin Olorun logo fun ore nla nla ti Olorun se iranse birin mi lo sipo loyun ngba to bere si ni robi ojo kini ojo keji ojo keta ojo kerin ngba to di ojo keji yen won pa awon baba
sister wa to wa n bi o se pe awon ki take phone lojo yen ngba to di ojo keji won a wa sha tu pe won won wa gbe phone won pray fun ojo yen ko bimo ngba to tu di 3 days after la ba tu pe won no ni ah ko ti bimo na no ni ah kon ma gbe bo kon ma gbe bo o je Thursday bayi ha a de ti gbe wa ko si moto ta ma fi gbe mo sha n so fun Olorun mo dupe lowo Olorun oba to je n fi ekun wonu osu August oba to je n fi ibanuje wonu osu August oba to je ki omo na bo te je pe satani o se arekereke ni gbogbo ona mo yin Olorun logo lopolopo fun ore nla nla ti Olorun se nitori pe ngba to n labor ta gbe lo si labor room agbebe aye pe awon iranse Olorun meta lati ori oke je no de ton on sa gbianju titi ah mo mo pe satani ti mofo mo yin Olorun logo lopolopo ni baba ti so fun te tele pe ma mu omi mi o omi alayo omi adura ni ko ma mu ipo omi alayo ni ko ma mu ni gbogbo igba ni mo de ma nra bag meji bag meta mo ma nra lo mo yin Olorun logo nitori pe ti o ba nse ipe agbara Olorun ni ah mi mo bi ti omo na ba wa idi ni e ba mi dupe lowo Olorun e ba mi yin Olorun logo e ba mi se Jesu o se 7 times Jesu o se o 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 Amen. Our mom is appreciating God for what God did in the life of her sister, that God delivered the sister safely, even though it was so turbulence and disruption for four good days that was in a labor room. But God delivered her safely through the prayer of her father and the Lord and the use of the prayer water. Lord, God, Jesus, go and let boy you won't be more ye. Ni ron ni osi jasi. Praise the Lord. O dupe lo Olorun ope mo wa dan laaro e. So do tell ni pe lana gba mo jade mo wa si wa gbadura o de ra mere alaye lo sile so kin to dele mi mo pe ejo agbadu o ti wonu le mi ko de ye mi bi o se wole ejo ti n ba gbenu le for the past 2 months so o de se ni kankan le o ko mo fe ko kunrin kan ni le so ati jade o ni mo si wo bedroom to n fe ma we o ko ri na du lo de lo teyin ni lo te fo gbo kon ko fe fo fa mo ni fa kini o ni mo se re pe joni lo ba jade lo ba ni eje oni lo ba lo ma da o de pa o dupe lo Olorun e ba so pe Jesu o seun Jesu se ni pe to yen pa bambari gan ni mo dupe lo Olorun in the midnight so emi ka jimi ku ma gbadura mo ba n pray mo kan re pe nu ko si mo wa lati joy ta demi mo be inu po si mo ka ri pe en kan kan wa ni o de si mi sile mo de jade ko nu e a mi dupe lo Jesu Jesu o se o e se o e pa to fun Jesu na ye baba wa atawo yo de da to fun Jesu to se ye amen. Our daddy appreciate God over 2 things. One, that he was living with a very big snake for more than 2 months, and the son saw the snake, and the son attempted the snake and he killed it. Every strange animal in your homes, they shall die. And lastly, our father dreamt that he was in a coffin, but to God be the glory, he never knew. But a man came, and who is that man? Jesus came and opened our father, and our father became free, and we shall all be free indeed in Jesus' name. Praise the Lord. I want to thank God for what God has done few days ago. I normally go to bed early, but just this very day I woke up around 12 o'clock. I've already slept, and I woke up 12 o'clock. I couldn't sleep again. Then I now check my time. I tried to sleep, I couldn't sleep. I check my time, it was 2. So, and there was no light. All of a sudden, I just had door open. I was thinking maybe it is neighbor, but I was not at peace. I have to stand up. That day I stood up and I'll go towards the entrance door. I saw the door is locked. I couldn't check
to verify either the door is locked, but I sure we always lock our door. Then, and now, as I wanted to go back, the door was open again, and somebody that have an armed robber attack before, you know, I was so scared. All of this sudden, I saw my little girl, 7 years old, came inside in the middle of the night, and I wonder, where are you coming from? She did not say anything. I said, wow. I woke my husband. I look up. I saw our gate, entrance gate outside, was open. This girl opened the door. I don't know how it was happening. So I thank God nothing happened to her. That is my testimony. Amen. Our mom is like, I want to call a lot of fruit to Russia. I want to play our G, Loro, Joe, dear saying, come on, I want my titan soon. I want to pull no walk on more titi diago meji, fellow Lu. I want to call you a Koshilekun. I want money to Shilekun, all the wool lekun, what you pay. I want to walk for all Latin of Galekun, shall because she called Pada Lawson. Not a poor monkey, I want to do meji, but she lekun day. Lati bo, lago meji, Uru, Ilekun, Le Shile, Ilekun, Baja, the Siburuno, Shile, who do I shake you? Could you come on, son? Fun to lo ase na iwon yi e ja pato le ko si fun baba yi le ko si. Amen. Loruko Jesu awon mo oni sonu. Won oni pe won pa. Won oni pa wa na pa. The writer of this note is substituting God for what God did. Last week was our first time of coming here. He had a mother that was hospitalized and the mother received pints of blood that disappears. He was receiving blood and the blood was nowhere to be found. And after they resorted taking the child, the mother back home, and they have contact with her father in the Lord through the pastor, and her father prayed for the mother on the phone, and this problem disappeared. What do people who are shouting lenu? E pato fun Jesus ko lo atula se yi. Amen. What do people ojo akoko won ni ose to koja pe won ni mama won o saison won si gbe won lo si ile iwosan leyin igba ton de ile iwosan won fun won ni eje gbogbo eje ton gba won mo nkan ton gba lara won titi ta won na okay agbeje mo eja ma lo le leyin igba ton lo le won ri anfani lati ba iranse olorun pade loroke lati ba baba pade lori ero alagbeka won si gbadura fun mama yi wa ogun yin si se kini o pora ninu aye won. This person appreciate God for God did in a life too, that for 5 months he has a back pain that was resorting to partial paralysis. But to God be the glory, last week Sunday when she was here, our father said we should be doing what we could not do. We should start to shake our body, shake our legs. And after he started shaking all these legs, by the time he got back home and appreciate God to sleep at night, when she woke up, this pain and this paralysis disappeared. And it took a long way for us to marry, like if you do, I want to be perfect, and Ropa Rose. She won't lose to Koja. No, just see me. Baba ni ka ma se nta o le se. Won si se aisan yin si gbora loruko Jesu loni o ni sa aisan. O ngbogbo to gbo abi aisan yo pora. This person also appreciate God for God's protection over herself and the family in entirety, and God has been there providing for them and protecting them. Won dupe l'Olorun ko lo adaabobo awon, o daabobo ebi awon, o si pese fun ayin ni awon. So se inu aye ti won na. Thank you.
Jesus is the friend who watches day and night. I go to him in prayer, he knows my every care, and just a little talk with Jesus makes it right. Now let us have a little talk with Jesus. Let us tell him all about our troubles. He will hear a fitted cry. He will answer by a mind. Feel a little brow will turn in. Are you? Know a little fire is burning. You will find a little talk with Jesus makes it right. Shoo!
Amen. Amen. Praise the Lord. Hallelujah. We thank God hitherto the Lord has helped us in this program. We really appreciate His holy name. For all the Thursday revival hour that we have celebrated this month. And you discover that God has done a lot in our life, in our family, in our work, in our business, in our ministry, in every facet of our life. Isn't it? We have had a lot of testimony. Both that they testify openly and those that have received privately. Today, as we all know, is the last meeting this month. And happened to be the last day of this month, the month of July, year 2014. For the benefit of the visitors and the newcomers, God told us this month, as He used to share His mind with us from time to time concerning what He has for us each month. It promised us that this month of July shall be a month of perfection. That we perfect the thing that concerning us. And we shared this last Thursday. We deliberated briefly on this particular issue and God proved Himself as well. And today be the last meeting in this month and also be the last day, we want to deliberate on the same and as well pray and remind God concerning what He has promised concerning us. Let's open our Bible to the book of Numbers, chapter 23. The book of Numbers, chapter 23, verse 19. And I read. I want to read from New King James Version of the Bible. God is not a man that he should lie, nor a son of man that he should repent. As he said, and he not do. Or as he spoken, and will he not make it good? Yes, ma'am. Olorun ki se eniyan ti yo fi seke, be ni ki se omo eniyan ti yo fi ronuku wada, a ma wi ki o ma se bi, tabi a ma soro ki o ma muse. Let him come up again. E je kin ka fun wa lekan si. The book of Numbers, that is the fourth book of Moses called Numbers. Said, God is not a man that he should lie, nor a son of man that he should repent. As he said, I will he not do, or as he spoken, I will he not make it good? Iwe numeri ori ketaleni ogun ese kokondini ogun. Oni Olorun ki se eniyan ti yo fi seke be ni ki se omo eniyan ti yo fi ronuku wada a ma wi ki o ma se bi tabi a ma soro ki o ma muse. Amen. Amen. As we reminded us last Thursday, gege bi a se ran wa leti ni wakati soju ti o koja, that he promised this man that we perfect the thing that concerned us. They said he promised
that this month of July is a month of perfection, and we established it in His word last week. Gẹ́gẹ́ bí a ṣe sọ di mímọ̀ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá wípé Ọlọ́run ṣe ìlérí pé oṣù yìí ó jẹ́ oṣù àṣepé àti wípé òun fẹ́ ṣe àṣepé nínú gbogbo tó jẹ́ tiwa a sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú bíbélì ní ọ̀sẹ̀ tí ó kọjá. Today, lónìí, we want to hold it according to His promise, according to His word. A fẹ́ gbá ọ̀rọ̀ rẹ̀ mú gẹ́gẹ́ bí ìlérí tí ó ti ṣe. The Bible says, bíbélì wípé, fill your mouth with argument. Jẹ́ kí ẹnu rẹ̀ kó kún fún àròyé. When God promised to do some things, nígbà tí Ọlọ́run bá ṣe ìlérí láti ṣe ohun kan, there is nothing under heaven that can hinder him from fulfilling all he has promised to do, either in our life, in our family, or in a gathering, or even in a nation. Nothing under heaven can withstand him. Nígbà tí Ọlọ́run bá ti ṣe ìlérí, kò sí ohun kan ní abẹ́ ọ̀run yìí tí ó lè dá dúró. Bóyá ìlérí nínú ayé wa ni, tàbí nínú ẹbí wa ni, tàbí nínú ìpéjọpọ̀ báyìí, tàbí ìlérí fún orílẹ̀-èdè, kò sí ohun náà tí ó lè dá dúró ní abẹ́ ọ̀run. If God has spoken good concerning you, He has promised to do some things in your life, and yet you discover that God failed to fulfill His promise, God failed to fulfill what He has spoken concerning you, if you examine the situation critically, you examine it very well, you will discover that the fault cannot come from God, but from you or from the people. Nígbà tí Ọlọ́run bá ṣe ìlérí fún ọ, bóyá fún ayé rẹ ni tàbí fún ẹbí rẹ, tí o sì wá ṣàwárí wípé ohun gbogbo ọ̀nà rí pé ìlérí yìí kò wá láti ọ̀dọ̀ Ọlọ́run, yẹ ayé rẹ wò dáradára nítorí pé ìkùnà kì í ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ìwọ fúnra rẹ ni o lè jẹ́ ìdíwọ́ sí. This area is very important. Ọ̀rọ̀ tí a ń gbé yẹ̀wò yìí ó ṣe kókó, ó sì ṣe pàtàkì. Our time is fast spent. Àkókò wa ti ń lọ lọ́pọ̀lọpọ̀. We have spent much time on testimony. Àti lo ọ̀pọ̀lọpọ̀ àkókò lórí ẹ̀rí jíjẹ. And we want to keep to time. A sì fẹ́ rí pé a wà ní ojúṣe sí àkókò. We are simply saying this in order to prepare yourself for what God has promised to do in your life today. À ń sọ eléyìí láti pèsè ọkàn rẹ sílẹ̀ àti láti rú ọ sókè fún ohun tí Ọlọ́run ní fún ọ tí ó ṣe ìlérí láti ṣe ní òní. He has promised to do some things. Ó ti ṣe ìlérí láti ṣe àwọn nǹkan. And no power of darkness can hinder it. Kò sì sí agbára ọkùnkùn kan tó lè ṣe ìdíwọ́ rẹ̀. And let me confirm it again in His word. Ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Before we pray. Kí a tó lọ gbàdúrà. Let's go back to that passage of scripture that is the book of Numbers chapter 23. Ẹ jẹ́ kí a padà lọ sí ẹsẹ̀ bíbélì tí a kà yìí tí ṣe ìwé Númẹ́rì orí kẹtàlélógún. We have read the 19th verse. A ti ka ẹsẹ̀ kọkàndínlógún. Now let's read the next verse. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ tí ó tẹ̀lé. Which is verse 20. Tí ṣe ẹsẹ̀ ogún. Behold, I have received a command to bless. He has blessed and I cannot reverse it. Kíyèsí, èmi ti gba àṣẹ àti súre. Òun sì ti súre, èmi kò sì lè yí. Amen. Amen. He said he has done what? To give commandment to bless. Ó ti gba àṣẹ láti súre. It's an encounter with a man of God, a prophet of God in the Bible. Ó jẹ́ ìbápàdé pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tí ṣe wòlíì nínú Bíbélì. When someone want to bribe him to curse the people of God. Nígbà tí ẹnìkan fẹ́ fún ní àbẹ̀tẹ́lẹ̀ láti gégùn fún àwọn ènìyàn Ọlọ́run. And God has warned him to look. Never you do that. They are blessed people. Ọlọ́run wá kìlọ̀ fún wípé má ṣe ṣe eléyìí rárá o, torí pé àwọn ènìyàn yìí wọ́n jẹ́ alábùkún fún Ọlọ́run. They are my people. Wọ́n jẹ́ ènìyàn mi. They are my consecrated people. They are my separated people. They are my sanctified people. Wọ́n jẹ́ ènìyàn mi tí mo ti yà sọ́tọ̀, tí mo ti sọ di mímọ́, tí mo sì ti yà sọ́tọ̀.
And therefore, nítorí ìdí èyí, never you try to curse them. Má ti ẹ̀ ṣe gbìyànjú láti gégùn fún wọn tàbí láti fi wọn ré rárá. Rather, kàkà bẹ́ẹ̀, bless them. Súre fún wọn. And you have to tell them, so look. Ó wá sọ fún wọn. I can, God has instructed me, he has commanded me to bless, and I have blessed the people and I cannot reverse it. Ó wá sọ fún àwọn tí ó ràn níṣẹ́ wípé Olúwa ti pàṣẹ fún mi láti síre fún àwọn wọ̀nyí, kò sí lè, mi kò sí lè yí. Just according to his word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Said, I'm not a man, God is not a man that will lie, neither the son of man that will repent. When he speak, he will surely make do, and when he promise, he is bound to fulfill it. And therefore, today I am here to bless you as his people. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe ìlérí, gẹ́gẹ́ bó ti sọ wípé Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi ṣèké, bẹ́ẹ̀ ni kì í sì ṣe ọmọ ènìyàn tí yóò fi ronúkúwàdà. Ohunkóhun tí ó bá ti sọ yóò mú wá sí ìmúṣẹ ni. Ìdílé eléyìí náà, èmi náà wà níbí láti súre fún yín. As we always emphasize. Gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe àtẹnumọ́ wípé. That this meeting is a prophetic one. Iṣẹ́ ìránṣẹ́ tí a wà yìí, ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́. Whatever he leads us to do, we always yield to the leading of his spirit. And no more, no less. Ohunkóhun tí ó bá ti darí wa láti ṣe, a máa ń tẹ́tí láti gbọ́ ohun ẹ̀mí mọ́ Ọlọ́run. Ohun tó bá sì ní ká ṣe, òun náà ni a máa ṣe. A ò lè gé kúrú, bẹ́ẹ̀ la sì lè fagùn. Today. Lónìí. There shall be great impartation. Ìdáwọ́lé lọ́pọ̀lọpọ̀ yóò wà. He will shower his blessing on us. Yóò rọ̀jò òbíkú rẹ̀ lé wa lórí. We move forward. A máa tẹ̀síwájú. Who progress. A máa tẹ̀síwájú. And we surely perfect the thing that concerns us. Yóò sì ṣe gbogbo tí ṣe tiwa yóò ṣe ní àṣepé. Do you believe? Ǹjẹ́ o gbàgbọ́ bí? Pardon? I can't hear you. Mi ò gbọ́. You believe? Ǹjẹ́ o gbàgbọ́. The only thing that can hinder you is this. Ohun kan tí ó lè ṣe ìdíwọ́ fún ọ náà ni eléyìí. Devil has no power to hinder you. Èṣù kò ní agbára láti dé ọ lọ́nà tàbí láti dí ọ lọ́wọ́ rárá. Demonic powers have no power to hinder you. Àwọn agbára òkùnkùn wọn kò ní agbára láti dí ọ lọ́nà tàbí dí ọ lọ́wọ́ rárá. But just one thing. Ṣùgbọ́n kan ni. What is it? Kí wá ni ohun yìí? You are the only one can hinder yourself. Ìwọ fún ara rẹ ni o lè jẹ́ ìdènà sí ara rẹ. When you fail to cooperate with God. Nígbà tí o bá kùnà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọlọ́run. By obeying his word. Nípa gbígbọ́ràn sí àṣẹ rẹ̀. That is to flee from sin. Wípé kí o kúrò kí o sá fún ẹ̀ṣẹ̀. I took special interest in the testimony of one of our mother there during the testimony time that when her daughter came back from national service, she gave her a gift. Though she has not shared this with me before, I'm hearing it for the first time as she came forward the other time to share the testimony. But for the benefit of those that have joined us. Fún àǹfààní àwọn tó lè ṣe ń darapọ̀ pẹ̀lú wa, mo ṣe nínú sí ẹ̀rí kan lára àwọn màmá wa tí wọ́n jẹ́, bó tilẹ̀ jẹ́ pé wọn ò jẹ́rìí yẹn fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ń jẹ́rìí yẹn ní gbogbogbò, òun náà ni mo tẹ́tí sí eléyìí wípé nígbà tí ọmọ wọn dé láti ibi tó ti lọ ṣe agùnbánirọ̀, ó fún wọn ní ẹ̀bùn kan. According to her. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn. She was happy to receive a gift from her dear daughter. Inú wọn dùn láti gba ẹ̀bùn láti ọ̀dọ̀ ọmọ obìnrin. Probably she has started to calculate what we do with the money. Bóyá wọ́n tẹ̀tí ń rò, wọ́n ti ń gbé ìṣirò lé ohun tí wọ́n máa fi owó yẹn ṣe. And God said. Ṣùgbọ́n Olúwa wí pé. That money belong to me o. Èmi ni mo ní owó yẹn kì í ṣe tiẹ̀ o. Said the why. Pé Olúwa kí ló dé. Now you get her. Ìwọ ló ní. She's with the money from my daughter now. I'm waiting. Ọmọ mi ló fún mi lówó yìí, kí ló lè dé. And. Thank God for the spirit of God. Thank God for her life. She has to conceive. She has to consent. Okay, oh, ìwọ náà ló ní. Ọmọ náà, ìwọ náà ló ní. Nǹkan tó mú wá, ìwọ náà ló ní. Yà á gba nǹkan o. Wọ́n wá gbà. She yielded to the leading of Holy Spirit and what was the result? Wọ́n gbọ́rọ̀ sí àṣẹ Ẹ̀mí Mímọ́ Ọlọ́run. Wọ́n sì sọ fún Ọlọ́run pé Olúwa ìwọ ló ní o. Ọmọ tó fún mi náà gan ìwọ ló ní. Wọ́n sì gbé ìgbésẹ̀. I can't hear you.
Where is that our dear mother? I really appreciate that. God bless you. And come and share it again. Some people will say, na lie. Now waiting. That cannot be. Just summarize it, man. Praise the Lord. Hallelujah. But your mom couldn't be any day like to serve you, so what for me, Lowo? Or I'm confused, daddy. But your mom, Mama, Mama, what for me, Lowo? What for me, Lowo? You're multi calculating because it might feel a lot. But so long as of me, pay me for money. Oh, yeah, my friend wants to get the legend. Was over again. Share them, you know, bye. Hello, my name is Okuya. Oh, then feel on for me, was so can you watch your formula, Lowo, bye. Kilo de mi o ni lo church yen mo o disgrace me. No, I cannot afford to embarrass anyone intentionally. If I do that, emati lo mo, if I do that, I will suffer for it. Why you are so important? Mi ko le bu ati elu enikeni tori ngba mi elomi a ma wo pe won fi oro un se iwasu. Yes, ma. Praise the Lord. Mo wa mu owo yen, mo wa pe omo yen. Mo ni owo to fun mi pe Olorun so pe mi ko ni mo ni o ni oke nkan to ba fe Olorun ba fe ke fi se ma ni soke mo wa mo owo yen wa sinu church mo fi se testimony kan to Olorun se o ya mi lenu. Daddy, I will see you later. Praise ye the Lord. The testimony of our mommy goes that when her son came back from youth service, he gave her some money and he gave gifts for her, to the daddy. So the money, when she has already calculated what she wants to use the money for, but God told her that money did not belong to you, it's for me. Take the money to the church of God. And she came with the money to the church of God. Aftermath of it, the result is very great. Look at it boldly written there. Ejeka wot bi a se fi owo gada gba ko. Without holiness, lai si wa mimo, no man shall see the Lord. Enikeni ko le si ri Olorun. Then another thing is, oh mi o tun ri eleyi, faith and obedience, igbagbo ati igboran, is the key to sweatless breakthrough. Oh ni kokoro si aigbaye ailagun. So the key is kokoro na ni eleyi, faith and obedience, igbagbo ati igboran. You know, I used to emphasize on that. Yeah, mo bi mo ma fi aya tenu mo eleyi. What are you to say? Kini mo ma so? Pe ohun gbogbo na ko ni that everything is not prayer. I can't hear you. Mo so pe ohun gbogbo na ko la do. Elemi ma so pe boya tin ba close mama yin boyo ni kankan to ma di fun abi o de ni kankan to le ma di. Ya ma kuku wa waye ke saari. Kokoko so asiri e fun mi tori pe o so pe ke so gbogbo na la do. Boyo ni kankan to fa. I do tell us that everything is not prayer. So will not say, it's better for me to see this man of God. Maybe there's something that will hide for me. There's something that will give me. Maybe he cannot give it to me openly, but when I see him privately, he'll be able to give it to me. But I tell you, there's nothing. Praise the Lord. Hallelujah. Supposing that our dear mommy refused. But yeah, our mommy, why don't you want to call? Say, Olorun lenu. Say, who is telling me? Who is telling me? Devil, go back. Oh, what you say? Shiro, you don't even the money that I've already calculated, what I will buy. You devil. You wish you. Get behind me, man. Kuro leyin mi. What's the reason? 7 days. I now went for 7 days fasting and prayer. Marathon. 7 days marathon. Pe Oluwa. Pe Lord. Talk with Olorun soro. If you are the one that is speaking. O sa mo ipo ti mo wa. You know my condition. Mo ti calculate nkan ti mo ra. Oluwa sa ma binu to ba di jo mi nigba to ba ri se central bank to ba eye to ba te so pe ki n wa fun e gba yen okan ati bale dada. God, don't be annoyed with me. You know what I'm facing through. You know I've already calculated what I wanted to buy. After he has received work at the central bank, any money that he gave to me, then I'll be able to share it with you. You cannot negotiate with the devil. Oh le bae sidunadura loruko Jesus iye onira. In Jesus name, you will not be reprobate. That is exactly what I normally tell you. Eje mi pe elomiran wa ni church for years ko de ni soda mewa. We discover that there are some people in the church of God for years they will not pay their tithes. Only be Satan man do they won see. The devil will now wait for them in a certain place. I'm trying to say this. Mo e ma binu pe mo so eleyi. Elomiran. There are some people o le do de si ojo to ma bimo. He may wait for them at the day they want to give birth, their delivery day. And eni le ni je. You said today is today. Oh yeah. What am I supposed to say? I'm telling you the truth. Hello, mi na wa. There are some people. Lai she rara.
without committing any sin. Wade funi letter idadu. They will give him or her sack letter. Lai se rara. Without committing any offense. I am saying this from experience. Mo so eleyi lati inu iriri mi. And that is why. Idi wa di eleyi. I prefer somebody leave the church rather than disobeying the word of God and what they call it, pretending. No, no, no. O temi lorun ki eyan ko kuku tesi waju kuro ninu ijo Olorun ju pe ko wa ma dese ko si ma se awa bi ko ma fi kokan bora. Praise the Lord. Hallelujah. Mo ma so nigba gbogbo. I do tell you every day. Ko gbe ise iranse ke ma sakiri le mi lowo. No. He did not give me a ministry for me to be running here and there. Kile ma se isoru ka ki le member kile ma so hospital ojojumo eh ele wa general ton wa ni diaraba ten wa ni gba no no ko gbe se le mi lowo. He did not give me a ministration way with fish. I will be running here and there, going to hospital, going to people's house to be vigil. Kula wo ma bo pastor ma bo o ti tun kula o good eh o. Say pastor, I'm dying, please come. Pray the Lord. Hallelujah. I prefer you don't give me anything rather than disobeying the word of God. O temi lorun ko ma fun mi ni ohunkohun ju pe ki o ma se igboran si oro Olorun. If you are not ready to obey the word of God. Kaka ki o gboran si ase Olorun. Don't give me anything, I don't need anything from you. O temi lorun pe ki o gboran si ase Olorun ko ma si fun mi ni kankan. Loruko Jesu. In Jesus name. O ni fi ajera e. You will not punish yourself. Are you ready to obey the word of God? Njo seto lati gboran si oro Olorun bi. Mo le ma be soro bayi. I may be talking to you face to face. Ke ma re ni si e. And I begin to smile with you. And I will keep on hammering the truth. Mama so ti to yen mama so fun eni woloju goju. Even when you say pastor o da bi pe shirt yen o da bi ko ti fe ma se bakan bakan o ya gba ko lo fi ra mi ma ni o se sugbon sibe nkan ti mo so fun e se o. Se o. Even when you give me gifts, that is my life. Even when you give me gifts, I will still hammer on the truth and I will tell you the truth. The worst is that okay, you go need you shirt and a canon or mama, yeah, go fumi lowo nkada ko to so ton yet mo ti fi nkan le lowo loruko Jesu ni fi ajere se. Amen. Jesus said, you not punish yourself. Are you ready to obey the word of God? Injo shetan lati gboran si ase Olorun bi. O ma nyo le. It's normally brown range. What I say? Flee from a particular sin. Ti ma so pe sa kuro ninu ese yi. Don't think I'm joking. Ma ro pe boya mo sere. Don't go with that message. Ma se fi oro yen sere rara. Because if you go with it. Tori pe ti o ba fi oro yen sere. The devil make sure that it doesn't inspire you. E so wa ri pe ohun ko ti e fi o sile rara. The Bible says. Bibeli wi pe in the time of ignorance God wins heart but now calling us to repentance. Igba imo ni Oluwa ti foju foda o si fi pe eni kokowa sinu roluku ada bayi. Before you join us. Ki o to darapo pelu wa. You may be toiling with sin. O le ma fi ese sere. Living a reckless life. Ko ma gbe igbaye kokan mi igbaye bo ba se wu mi ni mo se le gbe aye mi. Committing fornication, adultery, immorality and believer that I mean, it doesn't matter. Maybe your pastor said it doesn't matter. All you need to do is just go to Orioke and confess your sin, and God will forgive. Then you come and come back to join your booth. No. Boya igbaye so ngbe igbaye agbere igbaye pa shaga ki o ma we ki o ma luwe ninu ese boya iranse Olorun to se wa ni odo re so pe ko ni sise to ba ti dese sa lo sori oke ko lo gbadura ko lo bere fun toro dari je ese ko ri be o. Are you ready to obey the word of God? Injo seton lati gboran si ase Olorun. Rise on your feet. Dide lori ese re. What is this sin that you are committing? Kini ese gan ti o nda? What are the sins that you are committing? Awon ese wo gan lo nda? The Bible says. Bibeli wipe. Without holiness, look at it, body lady there. Without. Eje ka wo keke agbo wipe laisi iwa mimo. No man shall. Enikeni ko le ri Olorun. He's not talking of the end. Ko soro nipa opin. That is when you die and go to heaven alone. Ki o soro nipa yipe nigba to ba ku to ba lo si orun rere. His presence. Lọwọ lọwọ yi gan lo soro nipa re. If you don't live a holy life. Ti o ba gbe igbaye wa mimo. No matter how prayerful you are. Ko si bo se le ma gbadura to. God will not answer your prayer. Olorun ko ni da wadura re. You can have 20 callers together say yes, I am a pastor, I am a prophet, I am whatever. He doesn't recognize all these things. O le ni kola ogun. It has no meaning to him. Ko ni tumo si rara. Go before the Lord. Lọ siwaju Olorun bayi. Say Lord. Pe Oluwa. This is my sin. Ese mi ri. The coincidentally today happened to be the last day of the month. Please, I beseech you, mercy of God, don't allow carry over. Don't allow the sin of July or June or whatever
to go with you to the new month, the month of August. I beseech you, Master of God, confess everything right now and tell the Lord, say, Lord, I am ready to begin to live a new life. Jẹwọ gbogbo ẹsẹ rẹ báyìí torí pé òní jẹ ọjọ tí ó kẹyìn nínú oṣù keje, má ṣe gbé àgbẹ nǹkan tí ìgbéyẹ ẹsẹ rẹ láti oṣù yìí, má ṣe jẹ kó wọnú oṣù tuntun pẹlú rẹ. Sọ fún Ọlọ́run pé o ti ṣetán kí o sì bẹ̀rẹ̀ sí ní jẹwọ ẹsẹ rẹ. Maybe you are not faithful in tithe. Bóyá òjò ló ti tọ́ sínú ìdámẹ́wàá. You are a tithe defaulter. O jẹ́ ẹni tó máa ń kó ìdámẹ́wàá mi. Repent today. Ronúpìwàdà lónìí. Maybe when God say you should do something, I thank God for the message of Sunday. If you don't mind, you can buy the CD after the time. The message of Sunday has to do with similar to what the testimony that our mom share, that we should try as much as possible to cooperate with God in whatever He wants us to do, that is to make sure we work for Him. Bóyá o tilẹ̀ jẹ́ ní Ọlọ́run ti ń pè pé láti ṣiṣẹ́ kan fún ṣùgbọ́n tí o kùnà, wàá rí pé tóyà ò sí níbi ní ọjọ́ ìsinmi, o lè tẹ́tí gbọ́ ìwàásù sí gbọ́ ní ọjọ́ ìsinmi kí o sì rà á, wàá rí pé ó ní fi ṣe, ó bá ó ní ìbámu pẹ̀lú ẹ̀rí sí màmá wa jẹ́ fún wa. Tell the Lord right now. Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. What is the thing that you are struggling with God? Kí ni ẹ̀ṣẹ̀ gan tí o ń bá jìjà kadì nínú ayé rẹ? What is the thing that you are struggling with God? Kí ni òun náà tí o fi mú tí o ń jìjà kadì pẹ̀lú Ọlọ́run? God say do this. Ọlọ́run sọ pé ṣe eléyìí. And yet you keep on arguing. O bẹ̀rẹ̀ sí ní ṣorí kunkun. That doesn't make sense, arguing with God. Láti máa ṣorí kunkun pẹ̀lú Ọlọ́run, eléyìí kò bá orí kò ní orí ṣe pẹ̀lú orí pípè. It doesn't make sense at all. Kò dára rárá. God wants you to attend a particular meeting regularly, and yet you are dodging. If you dodge God, if you dodge God, you cannot dodge problem. Nígbà tí Ọlọ́run bá sọ fún ọ pé kí o máa wá sílé ìjọsìn sí ìpàdé kan, kí o máa wá rí pé òun wá déédé, o wá ń sá fún Ọlọ́run. Tó bá ń sá fún Ọlọ́run, o kò lè sá fún àwọn ìpèníjà tí yóò dojúkọ. Tó bá ń dọ́jì Ọlọ́run, o lè dọ́jì problem. When you dodge God, you cannot dodge your challenges or your problem. It doesn't make sense. Kò ní fi ṣe rárá. When God say go regularly. Nígbà tó lọ sọ pé máa lọ dédé. Go for a particular meeting regularly. Máa lọ sí wákàtí àdúrà kan dédé. And you are just giving excuses. Àwa wí ni ṣá ní gbogbo ìgbà. You better repent this morning. O jẹ́ ronúpìwàdà ní òwúrọ̀ yìí. Bẹ́ẹ̀ ni. Tó bá fún Ọlọ́run ní 1,000, ó lè fi million kó fi san fún ẹ. Give God 1,000 naira, he can replace it with you with a million naira. Tó o bá wá síwájú Olúwa ní ọjọ́ kan ṣoṣo, ogun 50 years, 60 years, ó lè ṣe ní ọjọ́ náà lẹ́sẹ̀kẹsẹ̀. When you come to the presence of God just for once, he may conquer the battle of 50 years in your life. Because today God will settle so many things in our life. Nítorí pé lónìí, Olúwa yóò bá àwọn ọ̀pọ̀lọpọ̀ pàdé nínú ayé wa. Yes. Bẹ́ẹ̀ni. The Lord will settle many things in our life. Olúwa yóò bá ọ̀pọ̀lọpọ̀ pàdé nínú ayé wa. But ṣùgbọ́n tell the Lord right now. Bá Ọlọ́run pinnu lọ́kàn rẹ lónìí. That you are ready to obey him. Pé o ṣetán láti gbọ́ràn sí. No matter how difficult it is. Kò sí bí ó ṣe lè nira sí tó. Just make up your mind. Ṣé àpinnu ní ọkàn rẹ. And the Lord will surprise you. Olúwa yóò sì yà ọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ni. Oríkà sírí kò sórí kà sírí kò sórí kà sírí àbá. Rasi, don't struggle with God anymore. Don't argue with God anymore. It doesn't make sense struggling with God. It doesn't make sense arguing with God. Má ṣe bá Ọlọ́run jìjà kadì, má ṣe máa kùn pẹ̀lú Ọlọ́run, má ṣe bá Ọlọ́run jìjà kadì lórí ohunkóhun. Obedience is better than sacrifice and to hearken to the voice of God than fat of ram. If you be willing and obedient, ye shall eat the good of the land, that's what the Bible says. Ìgbọràn sàn jẹ́ bọ́lá, ìfẹ́tísílẹ̀ sì sàn ju ọ̀rọ̀ àgbò. Ní bí ìwọ bá fẹ́ tí o bá sì gbọ́ràn, ìwọ yóò jèrè ilẹ̀ náà, ohun tí Bíbélì sọ ni eléyìí. Not by power, not by might. Kì í ṣe nípa ipá tàbí agbára. Ọdún wo lo fẹ́ tu owó jọ tó fẹ́ fi kọ́lé tó fẹ́ fi ra mọ́tò? No, doesn't make sense. Ọdún wo lo fẹ́ fi tu owó jọ? For how long are you going to gather money? For how long will it take you to gather money for you to build a house? All you need is miracle from God. Ohun tó nílò náà ni ìyanu láti ọ̀dọ̀ Ọlọ́run. Arguing with God does not make sense, my brethren. Ká máa bá Ọlọ́run jiyàn, kò ní fi ṣe èkó tí ẹ ìgbà orí pípé mu rárá. The Bible says it is the blessing of God that makes us rich and added no sorrow thereof.
Bibeli wipe ibuko Olorun ni mo ni la lai fi la la kun. That is Proverbs chapter 10 verse 22. Iwe owo rike wa ese keji leniogun ni eleyi. It is the blessing of God that makes rich and added no sorrow thereof. Ibuko Olorun lo mu ni la lai fi la la kun. Be ni. There is no way you can save begin to save money to build a reasonable house, but it is all you need is miracle for God when you obey His word. That's all. Oni fi se ngba mi nigba to ba lo po bere si ni ti owo jo to ko fe ko ru le bayi abi o fe ko ri le to mu sugbon to ni lo lati se na ni pe ki o gboran si ase Olorun o si yo si ya o lenu. Be ni odun wo lo fe fi mo fe fi ma tu owo jo to o fi ko le odun wo lo fe fi se yen. How long will you keep money or save money to build a house? Sugbon to ba ti gboran si ase Oluwa. But as soon as you obey the word of the Lord, I can dey come for a were na ni. It will just be the house for you. Easy. Were. Just easy as easy like that. Olorun lo le pese ise to da fun yan. God that can create a good job for somebody. No amount of long leg can do that. Ko si oye nkan to le se leyi. Be ni. Ra kuri kasiri kosoko ba siri kasida ba osobo. Ore kasi today we perfect the thing that concerns you. No ni yo so gbogbo ti se ti wa ni ase pe. And you will marvel. Enu yo si ya o. You will wonder. Oh yo ya o lenu. Just make up your mind. Se apinu ni okan re. Se lo. Pe Oluwa. In this particular area. Ni ona yi. I don't want to argue with you again. Mi o fe ma ba ojiyan mo. In this particular area. Ni ona yi. I don't want to argue again. Emi o fe ma ba ojiyan mo. In this particular area. Ni ona yi. I'm ready to surrender all to you. Mo se tan lati jowo gbogbo fun o. The devil has been shooting me for a long time. E shooting re mi je fun opolopo ojo. But today. Sugbon loni. I've made up my mind. Mo ti pinu ni okan mi. Just made up your mind. Pinu ni okan re ni. And I can assure you. Mo si le bi da loju. Miracle will follow. Iyanu yo tele. Miracle will follow. Iyanu yo tele. Be ni. Ore ka siri ko sokoro ka siri ko soko be sida ba. Ore ke puri ka siri ka sida ba. God is not a man that will lie, neither the son of man that will repent. When he promise, he will surely fulfill. When he speak, he will surely make do. Olorun ki se eniyan ti yo fi paro tabi omo eniyan ti yo fi ronuku wada nigba ti o ba soro yo se ni. He said the word the Bible says. Bibeli wipe. Let all men be a liar, God is faithful. Je ki gbogbo eniyan ki o je okuro ki won je eke Olorun wa olotito ni. He has promised to perfect the thing that concerns this man, and he is bound to do it. O ti pinu lati se ogun ti se ti wa ni ase pe ni osu yi o ti si se to lati se yo se ni. No power of darkness can hinder that. Ko si pa ta gboro kuku to le dinawo. I'm telling you the truth. Mo so ti toro fun o. Except you hinder yourself. Iwo fara re ko lo le se odiwo. When you don't comply with instruction. Nigba ti o ba ki o ba wa ni ibamu pelu oro ti o so. When you don't obey his word. Nigba ti o ba gboro si oro re. When you harden your word your heart against the express word of God. Nigba ti o ba se oko re le ti o se aya re le si oro Olorun to njade tara. Aha. Be ni. Thank you Jesus. Jesus o se. Thank you Jesus. Jesus o se. Thank you Jesus. Jesus o se. I have received the command to bless him and I am bound to bless you. Mo ti gba ase lati sure mo ti ti se tan lati sure fun o. And you are bound to be blessed. O ti do ko dandan lati di eni je. I say you shall be blessed. Mo ni iwo yoo gbe ni ibukun. Just make up your mind. Se kan pinu ni oko re. Ore ka siri ko so ba ore ka shida ba. Ere ke Beni. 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 Ore ka siri ko so ba kuru ka shida ba. Ere ke puri ka siri ko so ko bu sida ba. Ere ke puri ka siri ko so ko bu sida ba. Ere ke puri ka siri ko so ko bu sida ba. Ere ke puri ka siri ko so ko bu sida ba. Ere ke puri ka siri ko so ko bu sida. Ere ke puri ka siri ko so bu ko. Ere ke puri ka siri ka sida ba. Ere ke puri ka siri ko so ko bu sida. Ra puri ka siri ko so ko bu sida. Ere ke puri ka siri ko so ko bu sida ba. Ere ke puri ka siri ko so ko bu sida ba. Hey, Jesus name we pray. Amen. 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 I want to take note of this. Mo fe ki akiyesi okan kan yi.
those that have been coming for some time now. Àwọn tó ti wá fún ìgbà díẹ̀ báyìí. And likewise the church member. Àti àwọn tí wọ́n jẹ́ ọmọ ìjọ. You will discover that I've been giving us a prophetic picture of this year. Ẹ rí pé. Since late last year. Wípé àwòrán tí ó máa ṣẹlẹ̀ ní ọdún yìí mo ti ń sọ fún wa láti ọdún tí ó kọjá gan ni mo ti ń fa àwòrán ẹ̀ hàn wá. And I've been telling us right from the beginning of this year as well. Bákan náà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún yìí gan ni mo ti ń sọ di mímọ̀ fún wa. About disasters, wars, wars, rumors of wars, crisis, natural disasters and inflation, scarcity, austerity, famine and all the rest. Abilékọ. Nípa àwọn ìṣẹ̀lẹ̀ abàmì, àwọn ìrọ́kẹ̀kẹ́ ogun àti ogun níbí lọ́hùn-ún àti oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tí ó du ẹni lẹ́rù kí nǹkan ọ̀wọ́n gbogbo nǹkan àti pé kò ní sí ọ̀pọ̀lọpọ̀ mo ti ń sọ fún wa bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Báwo ṣé nǹkan ń wọ́n sí ni àbò ń pọ̀ sí? I can't hear you. Ṣé wàá mọ̀ ìpàdé ọ̀hún ló sọ̀rọ̀ bá abẹ́ kọ? You discover that it is God that has spoken. That there is going to be scarcity of things. Do you think I'm happy about it? Ǹjẹ́ rò pé inú mi dùn pẹ̀lú eléyìí bí? Certainly no. Kò rí bẹ́ẹ̀ rárá. I prefer to be called a false prophet rather than when God said there be calamity. I will say, God, let there be calamity so that they will know that you are the one who has sent me. Let there be calamity so that we know that I am a true and a true prophet of God. God forbid. If I do that, it's a sin, even a serious sin before God. I will rather appeal to God, say, Lord, I'm ready to be called a false prophet. I beseech you, I avert this calamity. Ó tẹ́ mi lọ́rùn pé kí á pè mí ní wòlíì èké ju wípé kí ọlọ́run kó sọ̀rọ̀ pé nǹkan báyìí á ṣẹlẹ̀ kí wọ́n lọ sí kọ̀rọ̀ yàrá mi kí bẹ̀rẹ̀ tí máa gbàdúrà. Kò ní ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹlẹ̀. Kó sọ pé ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹlẹ̀ kí wọ́n lọ sí kọ̀rọ̀ yàrá mi kí wọ́n bá lè pè mí pé wòlíì gidi ni mí kí wọ́n lọ kóru ajó ṣẹlẹ̀ jó ṣẹlẹ̀ rárá o. Ó tẹ́ mi lọ́rùn wípé kí ó sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ kí lọ gbàdúrà kó sì máa ṣẹlẹ̀ kí wọ́n lè pè mí ní wòlíì èké. Are you to appeal to God too? Mo máa ń bi Ọlọ́run rìn. To avert it. Wípé kí ó re dànù. But the Lord is saying. Ṣùgbọ́n Olúwa ń wí pé. It's a divine judgment. Ó jẹ́ ìdájọ́ àtòkè wá. Onídàájọ́ ohun Olúwa ni. Says it's divine judgment. And yet. Síbẹ̀. In the midst of this. Láàrin ọ̀pọ̀lọpọ̀ yìí. He said. Ó wí pé. I will supply the need of my people. Èmi yóò bá ẹ̀mí àwọn ènìyàn mi pàdé. Just according to his word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. That God will supply all our needs according to his riches in Christ. Wípé Olúwa yóò bá ẹ̀mí gbogbo wa pàdé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ògo rẹ̀ nínú Kristi Jésù. His word is here, amen. Ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni àmì. He has promised to supply the need of his people according to his riches in Christ Jesus. Ó ti ṣe ìlérí láti bá ẹ̀mí gbogbo àwọn ènìyàn rẹ̀ pàdé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ògo rẹ̀ nínú Kristi Jésù. Despite all this austerity, scarcity, inflation, all the rest, crisis, wars, yet God is still blessing his people, isn't it? Láàrin gbogbo rògbòdìyàn láàrin gbogbo làásìgbò láàrin pé kòsí Ọlọ́run sì ti ń bùkún àwọn ènìyàn rẹ̀. Gẹ́gẹ́ bí testimony mọ́mi wa yẹn. According to the testimony of our mother. Báwo ni iṣẹ́ ń ṣẹṣẹ́ pọ̀ ń ta síbẹ̀síbẹ̀ kí ló ṣẹlẹ̀ torí pé ìgbà tí mọ́mi wa tó gbọ́ràn Ọlọ́run ṣe kíni ó pèsè iṣẹ́ rere fún ọmọ wọn. That's wonderful. The scarcity of job outside, but God still, is faithful. God is faithful. Ọlọ́run wa jẹ́ olótìtọ́, but still God give the son of our mother, he gave him job. Kí ẹ̀ tó rí iṣẹ́ ń sìn. For you to get a job right now. Jápọ̀ obìnrin ni. If it's a female. Wọ́n ní kó wàá rọ̀gà ńlé ni ọlọ́run rẹ̀ ńlé ni. You have to see your boss at home. You have to sacrifice your body. Tọ́ ẹ̀ pọ́kùnrin ni. If it's a male. These days. Ní àkókò yìí. Even àwọn ọmọ kékèké. Even young guys. Wọ́n mú wọnú kọ́ọ̀tù ni. They make sure they introduce them to the courtism. A ní ṣé o join wa? Ṣé o máa join wa? They will ask him, will you join us? Àbò ní ṣọ́ọ̀ṣì nìyẹn. Or you are a church goer. Ṣé pastor kò sí nǹkan tí pastor lè ṣe fún ẹ? There's nothing your pastor can do for you. Come and join us. You better come and join us. Nú ẹgbẹ́ wa. Come to. Gbogbo àwọn gan lápapọ̀ wà ń bẹ́, ọ̀gá sójà wà ń bẹ́. Àwọn MD gbogbo àwọn MD ó wà ń bẹ́. We have many people there. Ẹlòmíràn tí ò ní Jésù Adéjọ ẹ lóòótọ́ nígbà tó bá débẹ̀ lọ́wọ́ rí pé àṣẹ ìyá ló wà bẹ́ẹ̀ kò sí kankan ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀. It's too late. Kò lè jáde mọ́. Many people will join them before they will know it will be too late for them. Lorúkọ Jésù ayé ò ní bàjẹ́. Amen. Mo ní ayé ò ní bàjẹ́. I say your life will not get spoiled. For whatever reason, I beseech you, mercy of God, don't try it.
fun idikidi kan ma se gbianju lati se. Thus says the Lord. Bayi ni Oluwa wi. Begin to talk to me. Bere si ni ma ba mi soro bayi. What you want me to do for you? Ohun ti o fe gan pe ki emi Oluwa ki n se fun o. And I will do it. Emi o si se. Zero food. Be ni Oluwa wi. Alaafia ni fun yin. I believe you got it. I hope you get the message. Mo ni gbagbo pe oro na yi o. Owo e lo de wa ku si ba. It's left for you right now. To ba le wa ba baba soro lo ku. Owo e lo de wa ku si. It's left for you if you cannot talk to your father. Owo e lo ku si ba. The body is in your court right now. It's your father. Baba re ni. He wants you to share. I mean, he wants you to pour your heart unto him. O fe ko tu oko re paya ti ohun. Benny, to pour your heart, to pour out your heart unto him. You call to a to okay, jade fun oh, okay, to pour out your heart unto him. Benny, to okay, jade fun, to okay, jade fun. Pour out your heart unto him right now. To okay, jade fun. To pour out your heart unto him right now. And it will surprise you. Yes, ya olenu. As he has promised. Gẹ́gẹ́ bẹ́ ṣe ṣe ìlérí. Bẹ́ẹ̀ni. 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 Oríkà sáyẹ̀rì kò sí oríkà ṣe ní kàsídàbà. Yọ̀rẹ̀kẹ̀ púríkà sáyẹ̀rì kò sókò bù sídàbà. Yọ̀rẹ̀kẹ̀ púríkà sáyẹ̀rì kò sókò bù sídàbà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Pour your heart unto God. Tú ọkùnrin rẹ síta sí Ọlọ́run. Pour your heart unto him. Tú ọkàn rẹ jáde sí Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. And we surely do it as he has promised. Yóò ti ṣe gẹ́gẹ́ bí ó ti ṣe ìlérí. Bẹ́ẹ̀ni. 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 Rakuri kasayiri kò sówó bàtò orúkọ sí dàbà. Bẹ́ẹ̀ni. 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 Tú ọkàn ẹ jáde fún o. Tú ọkàn ẹ jáde fún. Pour your heart unto him. Tú ọkàn rẹ jáde fún o. Open your mouth and pray. Lẹ́nu rẹ kí o gbàdúrà. Open your mouth and pray. Lẹ́nu rẹ kí o gbàdúrà. Because the Lord is mightily present in our midst. Torí pé Ọlọ́run wà láàrin wa tẹ̀rù-tẹ̀rù báyìí. The Lord is mightily present in our midst. Ọlọ́run wà láàrin wa tẹ̀rù-tẹ̀rù. And he's doing wonders right now. Ó ti ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́ yìí. He's doing wonders right now. Ó ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ni. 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 The Lord is doing wonders right now. Ọlọ́run ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́ báyìí. The Lord is doing wonders right now. Ọlọ́run ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́ báyìí. The Lord is doing wonders right now. Ọlọ́run ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́ báyìí. The Lord is mightily present in our midst. Ọlọ́run wà láàrin wa tẹ̀rù-tẹ̀rù. And he's doing wonders right now. Ó ti ṣe ìyanu báyìí. Pour out your heart unto him. Tú ọkàn rẹ jáde sí. Pour out your heart unto him. Tú ọkàn rẹ jáde sí Ọlọ́run. Yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ó ṣe. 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 Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Pour your heart unto him. Pour your heart unto him. Tú ọkàn rẹ jáde sí Ọlọ́run. Pour your heart unto him. Tú ọkàn rẹ jáde sí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ó ṣe. Thank you, Jesus. Jésù ó ṣe. Thank you, Jesus. Jésù ó ṣe. Bẹ́ẹ̀ni. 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 Yes, yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ó ṣe. Thank you, Jesus. Jésù ó ṣe. Thank you, Jesus. Jésù ó ṣe. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Rakuri kasayiri kasayiri kò sóbá kúrú kasídàbà. Yọ̀rẹ̀kẹ̀ púrí kasayiri kasídàbà. Bẹ́ẹ̀ni. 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 Talk to your father. He is your father. Talk to him right now. Bá bàbá rẹ sọ̀rọ̀. Bàbá rẹ ni bá sọ̀rọ̀. He is your father. Bàbá rẹ ni. Talk to him right now. Bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Talk to him. Talk to him. Bá sọ̀rọ̀. Bá sọ̀rọ̀. Pour your heart unto him. Tú ọkàn rẹ jáde sí. Bẹ́ẹ̀ni. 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 Orí kan sá. Yes, yes. Thank you, Jesus. Jésù ó ṣe. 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 Bẹ́ẹ̀ni. The Lord is doing wonder right now. Olúwa ṣiṣẹ́ ìyanu báyìí. The Lord is doing wonder right now. Olúwa ṣiṣẹ́ ìyanu báyìí.
Oh yes, oh yes. The Lord is doing wonders right now. The Lord is doing wonders right now. I say the Lord is doing wonders right now. The Lord is doing wonders right now. The Lord is doing wonders right now. Thank you, Jesus. Yes, worship. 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 Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Hey, Jesus' name we pray. Amen. My children. And your mommy. I will surprise you. I have done a lot. And I will do more. I will do more. I will do more. Just believe. Seraphos. Ben, you know why we? Peace be unto you. I like you for you. Amen. Amen. I am still seeking the leading of Holy Spirit. That shall be showers of blessing. Oh, yes, Lord. I am. Take up your hymn book. Hymn book, okay. Am I worrying ye? Yeah, then a cocoa canoe. Read it for us first. Quickly. Read it. Read it out. Ojo ibuku yo siro. Ileri ife leji. Awon ni itura didu. Latodo olugbala. Ojo ibuku la nfe. Irianu se yi waka sugbon ojo la ntoro. Somebody to read it in English as well. English translation. Eso no ba en fun. There shall be showers of blessing.
This is the promise of the of love. There shall be seasons refreshing, sent from the Savior above. Showers of blessing, showers of mercy we need. Mercy drops round us are falling, but there shall be showers we bleed. So, as a reader it in Yoruba, you can also render it in English. If you don't understand Yoruba, we don't want anybody to be left out at all. We want everybody to be richly blessed this morning, because it's a divine instruction. Say, my son, tell them to render us this particular song, because I want to confirm it in this garden. I want to confirm it in my life, and that is why I want to render it. Mo fe ki enikankan wa ti abale mo ni ede Yoruba e je ki a fi okan tele ni ede Oyibo tori pe o je itoni lati odo emi mo wa pe so fa awon eniyan mi ki won ka mo si fe fese re mule. Ojo ibuku yo si ro. Ojo ibuku yo si ro. Oh,
Yes. Benny. Oh yes. Benny. You are blessed. Benny. You are blessed. Benny. You are blessed people. Eh, teacher, I'm going to go. You are blessed man. Eh, teacher, I'm going to go. You are blessed woman. Oh, teacher, I'm going to go. You are blessed. Oh, teacher, you are blessed. You are blessed. You are blessed. You are blessed. I said you are blessed. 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 I say you are blessed. Amen. Ah, you are blessed. Amen. You are blessed. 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 Amen. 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 Aha. Whatever you could not even begin to do right now. Anything at all. Anything you could not do before. Because he has made a way for you, we are passing over no way. He has enlarged your course. What is that? There is, you will begin to witness divine enlargement. In every facet of your life. I can assure you. Oh yes. All your enemies shall fall before you. They will fall. And they will not rise again. Oh yes, you are blessed. I say you are blessed. I say you are blessed. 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 You are healed. You are healed. You are delivered. You are delivered. You are healed. You are delivered. You are delivered. I set you free. From every yoke of bondage. I set you free. From every yoke of bondage. I set you free. From every yoke of bondage. You are blessed. You are richly blessed. In the name of Jesus. Amen. Oh yes. Thank you Jesus. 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 Say thank you Jesus. Say thank you Jesus. Say thank you Jesus. Say thank you Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. More aggressively. More aggressively. More aggressively. Thank you, Jesus. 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 Thank you, Jesus. Aha! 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 Oh yes! The battle is over! The battle is over! The battle is over! The battle is over! I said the battle is over! Praise the Lord! Delivered. I am delivered. Praise the Lord. I am delivered. From bondage of sin. From bondage of sickness. Bondage of infirmity. Bondage of poverty. Delivered. From January to today, it's protection. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. We are grateful unto you today. If we start thanking you now, even till tomorrow is worth and more than that. We thank you. Thank you for the deliverance today. Thank you, thank you for the healing. Thank you.
thank you for the salvation. Thank you, thank you for deliverance. Thank you. Our Father, accept our praises in Jesus' name. What we have received today is more than sufficient, is more than enough to take us throughout the rest of this year. Yes. And that is why we want to thank him. Thank our Father, we thank you. Thank you. We bless your name. You. For your goodness, we thank you. For your mercies upon us. Thank you. We thank you for your compassion upon us. Thank you. We thank you for all these. We come before you today thank to you. Say thank you, Jesus. Thank you. Father, what you have done today, we remain permanent in every life, in every family, in Jesus' name. Amen. Afflictions will not rise upon second time in any life, in Jesus' name. Our Father, if there is anyone somewhere still planning, scheming, strategizing, Lord God Almighty, the Lord deliver the children of Israel from bondage in Egypt. Father, as your children today, we are delivered already. Amen. We are delivered already. Amen. The gallows Haman prepared for Mordecai. Who used it? Who used it? Jesus. So shall it be in our lives in Jesus' name. Amen. Every hindrance is on our way to serve the Lord as expected of us. Every hindrance is on our way, hindering us from enjoying good health, sound health, prosperity from the Lord. Today we cancel them, we destroy them in Jesus' name. When Pharaoh hardened his heart, in fact, God hardened his heart for his own destruction. I pray today, all the enemies of our progress, enemies of our advancement, the Lord will harden their heart for their destruction in Jesus' name. But if they, assuming Pharaoh repented that time, he would have been saved. But he continued hardening his heart. Father, I pray once again, the Lord will harden their heart for their destruction in Jesus' name. You have been coming to this mountain for long. Why should those problems still be there? Why should enemies still be threatening your life, your good health, your sound health? Our Father, I pray today, divine deliverance from on high. Divine deliverance from above. Amen. The Lord will give and grant unto us in Jesus' name. That testimony of our daddy the other time that came, he said, he saw himself. Somebody came, opened the coffin. How long has he been in that coffin? Who knows? Father, every coffin in which you have been caged, in which you have been sealed up, today, as a result of your coming here today, there shall be opening of every coffin in Jesus' name. Every door closed against you, every gate, every windows of the blessings of the Lord closed by the devil, today I flog them open in Jesus' name. Whatsoever devil, Satan, enemy might have planted in those wombs that is resisting, rejecting conception, today in unity, in unison of faith, we root them out in Jesus' name. Amen. Every closed wound on this mantle must open. Amen. The Lord open them today in Jesus' name. Amen. Sickness, infirmities, afflictions that drove you to this mantle. All the Egyptians you saw before you got here this morning, as from today, you will never see them again in your life in Jesus' name. It shall be permanent. It shall be permanent. What the Lord has done in my life, it shall be permanent. Permanent. It shall be permanent. It shall be permanent. What the Lord has done in my life, it shall be
Amen. The servant of the living God that has been used this morning. More anointing upon him. Amen. The Lord will increase your anointing upon you in Jesus' name. All the words of prophecy you have spoken to every life present here today, Lord, they will come to fulfillment in Jesus' name. Amen. You will live long. Amen. You will not be taken away in the midst of your days in Jesus' name. Sound earth, good earth, the Lord will bestow upon you in Jesus' name. The family members, they will continue to be sources of encouragement. Amen. Unto him. Amen. And to this ministry in Jesus' name. Our blessings today, I seal it with the blood of Jesus. I seal our blessings today with the blood of Jesus. And it shall be permanent. Father, I thank you today. Because I know you have answered. In Jesus' name we pray. Clap for Jesus. Patewo fun Jesus. Clap for Jesus. Patewo fun Jesus. Clap for Jesus. Patewo fun Jesus. Amen. Amen.